glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere e ti olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to npo ohun mi mo gbadura ni oruko Jesu Kristi ti Nazareti aye re ma fo amen mi o wa mo iru omiran na emi o mo omiran na ti aye ti won gbe sinu irin ajo re to so wi pe ohun o ni je ko doke tabi wi pe o lo fe gbe emi re kuru mi o mo iru omiran na mo duro ninu Olorun alaye mo so aso tele loruko Jesu iru omiran be loruko Jesu orun ma wo pale loruko Jesu amen wa da segun amen Jesu oluwa wa amen oruko mi ni apostle doctor SMO Mustafa JP baba sebi oba lati ijo Cedar Pagodin Church Land of Reality sebi oba bus stop Gbaremu Idiobi airport area ni ilu Ibadan Olorun Mustafa lo mu mi se bi oba Ti agbara ti Jesu ti ma se apostle SMO Mustafa ashe Badagiri ri kan ba yo lati ojo Monday 14 the Friday 18th ju Olorun yo fi ma bi awon eyan re wo pelu aye agbara itu sile oju ese akuri Badagiri mega ku sedi divine iran lowo la toke iwo na wa ni ri ba awon eyan se gba itu sile abe ifami oruyan lo lori baba je bi oba iwo ni Jesu fa bewo o fe yonda ri ti Badagiri fun o ma wora re wa wo jakadi pelu ogun aye re ninu adua ko dominira pelu agbara Olorun to fa nenu aye baba se bi oba apostle SMO Mustafa JP pelu oparan ti Olorun alaye atawon lori emi 77 Marina Road Kaho Jati opposite and Esther plus to Abakoro Palace Badagiri Lagos lati ma pade lago merin role lojojumo lati Monday 14 the Friday 18th June iwo na wa da ko ma wa leri kajo se bi oba emi awon woli ni oruko Jesu te Nazareti gbogbo an ba ti gbagbo e gbo omiran awon agba ti ma n toju orun yo lenu loruko Jesu ogun ran lu pa loruko Jesu amen wa di asegun amen Jesu oluwa wa amen e kaabo si abala ala loruko Jesu e ori anugba amen e ba mi wo odo yin iru alawo lo wa nbe daddy yeah Eroshe kunrin kan lo lala yi o. Oni on lala ri pe ohun je baba ati iya arugbo kan ni gbese. Okay. Oni awon baba iya ati iya iwa duro ti ohun pe bawo ni ohun o se san gbese na. Nibi to ti ronu lowo lo wa bara re ninu yara kan pelu iranse Olorun kan. Olorun wa nsalaye fun iranse Olorun yi gbogbo nkan to sele si ohun. Oni iranse Olorun yi wa wo ohun titi pe ah o ye ko ran lowo. O wa fun oni 5500 naira meji. Olorun si dupe lowo e. Gba to wa fe ma jade lo. O tun yo 500 naira mi jade o tun fi le ohun lowo. Igba to wa fi eleyi le ohun lowo lo wa wo ohun. Ohun wa wo iwo yen bi igba to je wi pe o ti su lati ma ran ohun lowo. Oni gba yi lo na wa ro pe bo lo se fe se. Igba yi ni baba ati ya tun wa jade si ohun pe arakunrin bo lo se fe san gbese to je o oni ninu eleyi na mu wo pe ah olohun ran lowo oni sugbon baba yi ti darugo ko le soro mo nti e iyawo e nikan lo n ba ohun fa ni pe ko ohun san gbese bo ko san gbese na titi to fi taji alaye nilo adura ti o ba lala pe o je gbese ni oju ala ti o de san gbese na to fi ji o nilo lati ma gbadura ko ma je pe oluwa re yóò máa sinru torí gbèsè lójú àlá ó dàbí kòtò àgbàná fún ènìyàn níwọ̀n ìgbà tó gba arúgbó méjì ó lọ gbàdúrà gidigidi lórí ẹ̀ tí òbí rẹ bá wà lé padà sílé lọ tọ́jú wọn dáadáa lórúkọ Jésù wàá di àṣẹgun. alàgbà bá mi wọ̀dọ̀ yín aláwo ló wà ń bẹ̀. apostle ránṣẹ́ yìí lálàpọ̀ òun ń fẹ́ lọ ya fọ́tò ṣùgbọ́n èyí ti fotogramà kọ́kọ́ yà kò da kò tẹ lọ́rùn ó tún wá yà mí bó wá ṣe fẹ́ lọ gba èsì ẹ̀yìn ẹ lọ́fíìsì photographer kò bá ọ̀gọ́ ọmọọṣẹ́ ló bá ọmọọṣẹ́ wa sọ fún pé àwé
o ni le gbe si photo re o tori ko si oga mi le ba won mejeje se jo fija pe tan pe ni bi o emi o gba si photo mi ka mo ba lo loni won le o sa lu omo ise sa ku si lorun lawon e wa so pe o ya bere mole ko mo gberu e oni bo nse taji ni alani itumo lo nfe eleyi nilo adura nitori wi pe aworan tori yen o tumo si wi pe te mo ko lo ya photo ni aworan e iwa kan wa ninu aye e ti o ba de jawo kuro ninu iwa yen yo mo fa koba ninu rin ajo e so iru eni be o lo ko lo gbadura ko check ara e iwa kan to wa ninu aye e boya emi ibinu ni o lati kini o lati le jade kuro ninu aye e olori kan so pe ya mi ni photo emi kele ma wo lo jojo boya ma le ra le bu o to wa lara mi mo kede si aye re bi won ba ti gbagbo ni oruko Jesu gbogbo alebu atogun won ne ninu aye re o ya ko ja le oruko Jesu amen lede evangele ba wo ti kere kan be ni daddy iranse birin kan lo la layi okay o ni o ko akokuta wewe meji dani ohun si da senu o si fomi lo bi eni loogun oni ituma lana ko ye ohun rara eleyi ninu adua okuta loju ala tumo si okuta o de ti gbe mi so yo gbadura gidigidi kama bi pa ye wa suffer for 2 years o nilo adura mo gbadura o ti aye gbe fun oje to da bi omi ninu re loruko ji e mo ko ti jade amen yesu oluwa wa amen ipe yi fohun o a ipe yi fohun o ipe yi fohun o a ipe yi fohun o olorun mustafa o Jesu ama Maria mo gbadura ni oruko re gbogbo agbara omiran to ndide lati yo iranse ilanu loruko Jesu oya edana son amen ki ogun yen ko wole amen Jesu oluwa wa amen program ti ose yi o je ose to ni agbara mo ni ko underline e gbo mi dada iwe Isaiah son kankan to ba ni leru Isaiah ni ori ikefa ni ese ikene oro yen o se pataki teyan ba kiesi wa mo ni pe o gboro gbadua chapter 6 verse 1 iwe Isaiah kilewi ni odun ti Isaiah oba ku ni odun ti Isaiah oba ku emi ri oluwa je to lori ite ti o ga emi Isaiah ri oluwa ko to di pe oba ku ko si iran to jobe sugbon nigba ti kabiyesi yen ku nigba yen la to la ni oju omiran aye ni egbo ti omiran kan ba wa ninu aye e to ba wa ni bi se to ba wa ni dile yen ti o ba ti kuro nbe to ba ti ri kankan se si ati gokere ma le gan ati dagba ma le gan eniyan buru aye ni je omiran mo wa gbadura gbogbo omiran ti ja ninu aye e loruko Jesu oh ma segun e amen maduri da yakuli mo pa ni ase ni ni oruko Jesu te nasareti gbogbo agbara omira ti re ka kiri ninu aye e ti yo ijile re lenu loruko Jesu ogo ohun ma dana sun wa amen gbo mi dada gbogbo eni keni to ba ri ti won ba ni aseyori laye omira kan ti ku ninu aye e gbogbo idile to ba dide e lo wa die won ti ja won ti segun eni ti o ba ja ko segun ko le ko ikogun di taronome e lo wori keji e ka ese kewa ati ese kokanla a tun lo ka ese ogun oya kilewi awon mimu aha igbe inu re ni igba ti jo ri aha awon elimu awon omiran niyan ti gbe inu re ni igba ti jo ri iwo to lo ti da lohun to ti lu aluyo awon omiran ti gbe inu aye re ni igba kan ri iwo gbo eyiwo ko ranti o mo pe awon omiran kan ti lo to ba je pe o ti segun awon omiran to ku o ti koja ibi to wa ibi kan be to lo fe mu ode but awon omiran ye no wa ni di oro re to ba de ti segun won ko ti si ona ati lo ose ma ni agbara eye fetibale si awon instruction ti ba fun yin eyin te wa ni Facebook e ba mi share e fo kakiri e lo sinu group e gbe wobe
ẹgbọ́ mi àwọn mi ní iṣẹ́ ọ̀sẹ̀ ní agbára ìwọ́ tí iyẹ̀ rẹ bá sí wà mọ́bi tí mo lọ mo wí lórúkọ olúwa tí ó dá ayé àti ọ̀run ipá àti agbára ogun òru ti yọ ayé rẹ lẹ́nu gbogbo agbára òmíràn tó ní òní lọ mo pa á ní àṣẹ lórúkọ jésù ọ̀run máa dáná sun ọ̀pọ̀lọpọ̀ tí ń gbàdúrà tí wọ́n ti láṣeyọrí òmíràn yẹn ló wà bẹ́ẹ̀ mi ò jẹ́ kó tí ì lẹ́rìí o láti borí òmíràn yẹn máa bá mi lọ ọ̀sẹ̀ yìí máa le ẹ̀ka tíwájú. Àwọn ènìyàn ńlá. Àwọn ènìyàn ńlá. Wọ́n sì pọ̀. Wọ́n dẹ̀ pọ̀. Wọ́n sì ṣígbọ́lẹ̀. Wọ́n ṣígbọ́lẹ̀. Ní àwọn ọmọ Adáki. Yes. Ṣé a máa fún àwọn òmíràn? Kàǹkà kún àwọn òmíràn àwọn tó ṣígbọ́lẹ̀ àwọn alágbára tí máa ń yọ ilé rẹ̀ ẹ gbọ́ mi dáadáa Yorùbá pé wọ́n ní kúkúrú ọ̀sán gbọ́rọ̀gbọ́rọ̀ ní ọ̀gànjọ́ òru àwọn ló ń jẹ́ bẹ́ẹ̀ òmíràn ni à ń sọ yìí bóyá tí òun yọ lẹ́nu bóyá tí ò jájára ni bí ẹran onírẹsì ọwá pé èèyàn kọ́ lómìíràn ọ̀ọ̀lẹ́ rí títóbi wọn inú tọ́rí ó jì púpọ̀ inú jinlẹ̀ gan-an ojú bí ènìyàn ṣe dúró à ń sọ nípa òmíràn láìga fàtòyíà mo pa ní àṣẹ òmíràn tó wà ní fámílì ẹyẹ lórúkọ jésù ọ̀run máa lù pa lórúkọ jésù ó ò lè jẹ́ kó gbógo jáde tí ó bá jẹ́ pé òmíràn yẹn lọ tí òmíràn yẹn bá ti lọ nígbà náà ni ògo rẹ máa jáde fámìlì kan ń bẹ màmá yẹn bí ọmọ mẹta àwọn mẹtẹẹta ni wọn ka ìwé ẹ máa gbọ́ mi dáadáa nígbà tí wọn bá ti fẹ́ ṣe graduation àkọ́kọ́ tó bá kọ́ ṣe graduation màmá kan wà nílé wọn kí ló máa ra fún suwiti ló gbé fún ó ní fún àwọn ẹlẹgbẹ́ rẹ bó ṣe parí báyìí tó dẹ̀ fún àwọn ẹlẹgbẹ́ rẹ ọ padà sílé kò sí iṣẹ́ èkejì tó lọ bẹ́ẹ̀ ó ṣe kí ni ó tún fún ní suwit òun náà tó lọ pin fún àwọn ẹlẹgbẹ́ nígbà tó pin ó tún padà wálé kò sí iṣẹ́ ó mà ṣe o kí ni ìtumọ̀ rẹ kí ló ń fún un àmọ́ tó jẹ́ ṣùgbọ́n ìkẹta nígbà tó dé skul òun wá born again ó wá jẹ́ tó ń gbàdúrà ó wá mọ tán pé wò ní àwa máa gbàdúrà ìran wá jáde wípé nígbà tó bá fẹ́ ṣe graduation wọ́n fún ọ ní ẹ̀bùn kan kó o mú lọ skul ọ gbọ́dọ̀ gbà á tó o bá gbà á ó léwu pọ̀ tẹ́lẹ̀ ẹ bá ti fún ọ kí ni ìwọ ṣe ìwọ gbàdúrà pé gbogbo ìpinnu ẹbí kí ọlọ́run kó ṣe kí ni o kó yí dànù ní ọjọ́ graduation yẹn gangan kó o wá gbà wẹ̀ bíríbírí ọ̀ gbọ́dọ̀ játa ọ gbọ́dọ̀ jẹ́pọ̀ ọ gbọ́dọ̀ mú kọ́ ní ọjọ́ náà ó lè ṣe bẹ́ẹ̀ nígbà tó di àṣálẹ́ màmá yẹn ti gbé fún láti bíi 3 days kó lè bẹ̀rẹ̀ skul àmọ́ ó kọ̀ jálẹ̀ kò gbà á kò sí ẹ tí màmá yóò fẹ́ gbé ẹ̀sùn àmọ́ ti gbọ́ òun olúwa ó dára láti bá gbọ́ ẹ̀sẹ̀ tẹ́lẹ̀ kéèyàn dẹ̀ máa ṣe wọ́n téèyàn bá ń gbọ́ ẹ̀sọ́ tẹ́lẹ̀ tó bá dẹ̀ ń ṣe wọ́n ìtàn wọn máa ń yípa ẹnì kan ń gbọ́ mi báyìí àṣírí kan ń bẹ tó jẹ́ àṣírí ogun ayé ẹ lórúkọ jésù ó máa ń wọlé ó gbọ́ ìtọ́ni ó dẹ̀ tẹ̀lé ìtọ́ni nígbà tó di ọjọ́ náà gbogbo oúnjẹ pọ̀ àwọn ọ̀rẹ́ fún lóúnjẹ àwọn ọ̀rẹ́ fún lẹ́bùn àmọ́ ọkùnrin kọ́ ó lóun kò jẹ ó ti gbọ́ olúwa pé òun ò gbọ́dọ̀ jẹun ní ọjọ́ náà nígbà tó di aago 12 òru bẹ́ẹ̀ ni wọ́n pè pé màmá rẹ̀ àgbà ó máa síkì wọ́n máa gbé lọ́sọ́ síta kò tí ì mọ tó ṣẹlẹ̀ àmọ́ ní kí ilẹ̀ tó mọ́ ní ọjọ́ kejì olóore ti lọ káì ìgbà tó máa padà délé bẹ́ẹ̀ ni òun ò tí ì mọ tó ṣẹlẹ̀ ó sì wá gbájọ gbàdúrà àgbà tó wá di alẹ́ tó máa tú oró sùn nígbà tí màmá wá yọ sí pé òun fún ọ súwìtì ó kọ ó lè gba súwìtì súwìtì yẹn ló fi pa ọkọ ó ṣe súwìtì kóró náà bó ṣe fáwọn ẹ̀gbọ́n ẹ̀ nìyẹn tí wọ́n dẹ̀ gbà lọ́wọ́ ẹ̀ ẹyẹ alámọ̀dáyọ̀ ẹ gbọ́ mi òmíràn ti ń bẹ nínú ayé ẹ mi mọ̀ bóyá ó gbàgbọ́ àṣẹ ni mo rán jáde bí ìwọ bá gbàgbọ́ lórúkọ jésù ọ̀run máa gbá wọlé ẹ wá gbọ́ láàrin a month àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n dẹ̀ ríṣẹ́ nígbà tí òmíràn yẹn tó fayé wọn sílẹ̀ gbọ́ mi dáadáa àwọn instruction ó máa le gan tí n bá ti parí program láàárọ̀ yìí ó máa lọ sí ìta ó lọ bu yẹ̀pẹ̀ kọ́ ọ tó bu ẹ sọ pé ti olúwa nílẹ̀ bẹ́ẹ̀ ni ẹ gbọ́ ojúwe mọ́ wí ni mo fẹ́ kó wo dáadáa ìwé genesis yẹn bá mi ka orí kẹta ẹsẹ̀ 19 ó mọ̀ pé ọ gbọ́dọ̀ gbàdúrà àṣírí ni ìran wò ní ìlà fún ẹ bá mi kà jáde genesis chapter 3:19 kí ló wí. Nínú ọgbọ́n ojú rẹ ni ìwé ọba ń jẹun. Yes. Ibi ìwọ fi padà sí ilẹ̀. Aha. Nítorí nínú rẹ̀ ni a ti mú ọ wá. Mo ń gbọ́. Erùpẹ̀ sáà ni ìwọ. Erùpẹ̀ ni ìwọ. Ìwọ sì padà di erùpẹ̀. A gbọ́dọ̀ fi eru fún eru. A gbọ́dọ̀ fi yẹ̀pẹ̀ fún yẹ̀pẹ̀. Iná gbọ́dọ̀ hàn. Àṣẹ máa jáde. Omi a máa ṣubú.
owo agbara sokale e o mo pe olorun be eniyan ti o dide omira lo wa nbe okunrin ti o dide omira lo wa nbe agbo leti yanje omira ko wa nbe ipile ti yanje omira ko wa nbe nipa ti yanje sweli omira lo wa nbe e gbo mi bayi mo duo mi wu ni omira ti yu aye re lenu ni oruko Jesu oro ma wo pale oruko Jesu amen o mura o diamore ama gbadura ina ma ara o ta ma wole wa mo ko lorun be o mi ran ti yo lenu ne ti o je koro re o gbo iwo tewe si waju kaiya baboye eri abadaka robina jahuta mo pani ase o mi ran ne to ni o ni jade o mi ran ne to lo gore o ni yo loruko Jesu mo pani ase ina lati orun pelu apayere ni loruko Jesu o ma bi wo loruko Jesu asa ti ko ni inu iwe Psalm chapter 29 o wi pe opayere ni iwo fi fowon tutu mo pani ase loruko Jesu ota ti koro o miran ni to n ju aye re nu opati n be lowo re loruko o ma se bo wa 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 wa le se bi oba Jesu oluwa wa amen awa ta wa Facebook e ba mi share program yi o se pataki share loruko Jesu wa ri anuga amen e je ni aja gbo e ka to wonu adua ilo jasi ewe ko mi ni Sherifa Tokosi omo Prince Nibadagbe mo wa lati agbara mo dupe lowo Olorun baba se bi oba lati last year ti mo tin gbo program yi ojo ti mi ri mo so oko mi so pe ka ma gbo mu ni akilo nse ni program yen pe emi o believe lori awon program ba oko mi sha ni pe ka ma gbo awa be si ni gbo ile ta kokon gbe leyin o da igba ti mo ti wa gbo mo wa ni more interesting mo wa ma so pe Olorun baba se bi oba wa na fe kunu le ise ma doju ti mi ma doju te mi atoko mi yeye mi atoko mi so da yeye bọlọrun se se yanu le tutu fun wa niyan elekeji mo mi mi o le dide oni pe oni partial stroke ni pe ka lo mu 150 wa mo ni bo lati fe rowo pe ise mi o ma lo dede mo ni pe sugbon mo ma ngbo program ko Olorun baba se bi oba mo ma pe omi ti mo ma ngbe ti waju radio ma gbadura si baba ma gbadura so ma se prayer sa toro ma gbe wa lati agbara ma gbe lo fun mo emi ni odo won Olorun ma fun mo emi ma fi son gbogbo ara mo emi to je pe mo emi le dide sara tele igba ti mo da mo emi ti mo mi yen mo emi de ni to n dide abiro mi na wa lati ilu owo o ni pe oko riro ohun ni ilu owo mo wa so nko ko ma gbo program baba se bi oba o wa si ilu agbara wa ba mi abiro mi wa be ti ni gbo program baba se bi oba bo se fi abroad ta lo re niyan o ni pe so ma lo igba to wa ba mi abiro mi no ohun ni gbagbo igba to ohun ti mo so pe ko ma gbo baba se bi oba yen ni pe ohun ni gbagbo gan mo wa so pe ko si wala o ya ma lo babo mi se bo sona ni ko si gbogbo ilu to de aburo mi ranu gba ni ilo jasi ewe oruko mi ni Abolore Jimo lati ilu Badagry ni Aradagun o wa pun pe iko kofko o worry mi lati 2013 mo ti bi kini mo ti bi keji be gba ti mo loyun eleketa sickness yi sabere mo sabere si ni wuko to je pe mo gbe ana wash everything so on kosha ore mi kosha introduce me si baba se bi oba mo sha ma gbo ire owuro ma gbe omi ati ororo adura sibe mo sha ri pe lati gba ti debi pe oko mi gan ni ki ma bi momo pe mi gbodo loyun mo pe mi gbodo bi momo pe tori ti mo se loyun ti sickness mi mo pe at least mo bi kini mo bi keji mi o si to je pe leketa ina ni ko yi wa bere so mo sha gba fọlọ mo sha duro lori meta ti mo sha bisha so gba ti mo ti wa gbo ire owuro ti mo mo mi mo sha notice pe iko ye o yato because iko e ba bere mama breathe loke ni mi ni le mi dada mi ni wa okay be mo notice be gba ti mo tin gbo iro wuro baba se mi oba mo tin ri iyato mo dupe lo baba se be oba ni enjo meta e to wa ni ke ka se picture baba ti ya wa bi pe ka Psalm 27 sinu e ka gbe si ibi pilo wa ka fi sumoju o wa je iyalenu fun mi ni nkan ti baba se bi oba se ninu aye mi mi de ni ya mi oni baba mo baba mi ati ya mi tuku mo wa lalari iya mi lati enu ojo run to so fun mi to n daruko en to wa ni di oro mi fun mi ni dile baba mi de lo ni tohun wa lo n daruko ni tohun fun mi pe ni bye bye lo wa ni ti oro mi mo dupe lowo Olorun baba se bi oba pe o ti se ogun tori mo pe ti Olorun mo ajuri e ti tun si mi lowo pe eni bye lo wa ni ti oro mi ti ya mi ti so fun lojo run mo mo pe ogun aye mi ti se iwo le ri ko mami mo gbadura fun gbogbo eda to lanfani lati wo mi lowo lowo ibi kibi to wu ko wa fodide
loruko Jesu gbogbo drango ni aye re to yo aye re lenu to yo ese re lenu loruko Jesu orun bi wowo o ya ba mi korin drago ni subulu le ni waju aposi eri owo to ja ni o Jesu oni lati subulu le drago ni subulu le drago ni subulu le ma bi wo subu e iwaju aposi eri owo to ja ni o Jesu oni lati subulu le oni lati subulu le oni lati subulu oni lati subulu le oni lati subulu le gbogbo drago ni aye re to yo ese re lenu to yo omo re lenu to yo oko re lenu loruko Jesu orun bi wowo amen mo gbadura fun gbogbo eda to gbagbo pelu mi to le ra mi se mo ni alagbara to dabi atako ni waju re to dabi drago ni ni waju re ni bi ise re loruko Jesu orun tawo lafa amen sare pariwo olorun se bi oba o alagbara to ni mi lara ni bi ise mi e to dro bi drago ni ni bi ise mi ninu ile mi ninu ile oko mi ninu ile ana mi olorun baba se bi oba bi won subu e fa da do a oba Jesu oba Jesu oba Jesu e ni o aye laye o ale ba to na bi na ko ni ti te ni ma ko ni ko ko ma je o ma ni ya pa ni oba Jesu orun bi won ni o won ni orun bi won ni katapusha mo pani asebi won ba gbagbo mo duro lori apata kristi mo duro mi o daduro mo soro mi o daso mo duro lori apata na mo wa fe ti agbelewu mo munu eje Jesu mo wa so fun oba yi pe omiran ti yo aye re lenu loruko Jesu ti Nazareth o ya ko wo le be amen giara valo kalo innocent mi o mo bi ti omiran ti e wa se e don gbe ni abi o wa ni sere se family e lo wa se awon obi re ni won yan awon alaye ni ile to wa jagun jagun to jagun dodo re ti won ni won ni jo ko dide to dide to jabo ti lo won dide to men di pada ta lo wa ni di oro re ta le mi na mo ru ko Jesu ni mo gbadura iru e ni be lo ru ko Jesu oro to gba won re e lo gba won re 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 segun agogo wada yati eku amana koni afa mo pani ase mo duro lori apata kristi iwo ni ko gbagbo so mo pe ija yi o le daja
onilo iranowo ire no man pani iwo wa ninu ebe ko je ki amere ko maro la ko la ko mo pa ni ase loruko jesu o me ati pa ori re ajo loruko jesu oru ama danaso wa awon mi na kan be ore re ni awon mi na kan be bi se re lo wa olu ni dide o da fi ko ja obo amo to fi se won to ba fe gboke bayi a na lo wa ni di ore to ja oba pada kai ara ka tu bi e bo pa ni ase gbogbo bi ti mi na ba wa ninu aye re o ya ka ma gbo fa bayi won gbo fa ojo ti david se gbogbo ara ti ojo ye lo gbo e jade a quarter to irafa mo pa ni ase ni oruko jesu o mira won agba to wa ni diore loruko jesu ti le o ya ina ko ma bo si lara ina ma bo si lara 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 kokoro kan be lowo mi ran iwo tewo so aju bayi kokoro kan be lowo mi ran ye to gba lowo e imi o mi ran ti gbe kokoro ebe gawo ya baso mo pa ni ase ni oruko jesu ti nsa ti o mi ran to gbe kokoro ire re ni eto ti pe mi ani o mi ran to gba kokoro re sowo mo pa ni ase mo re ina olorun bayi o ya ko ma gba fo para gba para gba o ya gba o ya gba o ya gba o ya gba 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 na so ni alafa mo pa lase ni oruko oluwa to da aye ati orun o mi ran ti jija ka ninu aye loruko jesu lati o ni lo o ni ri ma ja sego e ni be ko le ni pada jesu oluwa wa amen agbara ti mo ni do ti ma fi bori ota mi gida isegun ti mo ni do ti ma fi boji ota mi je jesu omo maria mo gbe owo mi soke mo gbadura gbogbo eti to ngbo mi esa mi ni oruko jesu orun anu o ma si fun oruko jesu amen ni o ni ojo anu loruko jesu wa ri anu gba amen anu ma fo saye amen wa ri owo olorun amen be ni yo amen jesu oluwa wa amen loruko jesu wa ri anu gba amen olorun ma be owo amen aye re ma fo amen tori program ti an ba lo yin o se pataki mo so fo pe ta ba ti pari bayi all of bu ye pe da ko to bu so pe ti oluwa ni ile ati eko e wa de budani a fe gbadura o se ma le ko se miss e so fun gbogbo eniyan yin ka do gbadura yi eyi te wa ni facebook ka ma see e ko e ma duro ni ba to ma to so pe ka see e e gbo mi prayer o se yi mo mo pe ise agbara yo sere nu aye re loruko jesu amen o de ma sere ni dile amen aye re ma fon loruko jesu wa de se bi oba amen awo e ma gbagbe program o wa ni ipade agbara se bi oba ni headquarters lati ago melo lati ago mejo si ago mokanla o de ma ni agbara ma gbagbe o iwo to ba bu ye pe yen mo dani wa asiri laye ko de ni de dara fun eniyan bo de mo pe loruko jesu o ma dide loruko jesu amen mo ni wa dide loruko jesu amen program badagri ni lu eko o lo lowo lowo o si ni agbara amo ti oluwa se ni ana ti o ne o tun ma le e ma gbagbo apere gbagbo ti a fi gbadura gbogbo omiran buburu ti ja ijakadi ninu aye e loruko jesu o ma segun won amen mo ni wa segun won amen mo ni wa segun won amen mo ni wa segun won amen ibo na ti npade ni badagri iwo to se ngbo ni igba koko ma bo ni number 77 marina road jetty ni ilu badagri gbogbo bi to ba ti de ni badagri so ko lo si jetty ni opposite cns yen won gbe o wa be gbo mi dada adua lo ngba agbara o ki gba to ba si wa ni badagri ni agbegbe re ti o ba ngbo mi to ba ti de be mura ni asale ka jo pade lagun melo lagun merin agun meje ati pari o wa agbara olorun ati asere ni mo fi soro loruko jesu aye re ma dide amen mo ni aye re ma dide amen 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 wa de
se bi oba Jesu Oluwa wa amen kon number sile fun ebe adura ati ibere 070 4178 0219 send the message here so relay 080 820 8888 loruko Jesu wari anugba amen bi olorun ba fi si olokan lati se onko fun ise ranse yi lati support ministry of first saint abe ware ko number isile 3032670285 Mustafa Solomon Moses lo ma gbejade ni fourth bank loruko Jesu orun ma boko fo loruko Jesu amen iwo ti won ba send the message si le atori messenger lori Facebook emi ko ni mo send iru message be oniruuru iran ni won ma nso won a de fun yin ni account number to ya pe si eti mo fun yin iru awon eleyi ko nse baba se bi oba o account number kan soso ti mo fi sile o na ni ti first bank to de ma gbe oruko mi gangan to de ma gbe jade nitori na ta ba ni ko lo so won si ile awon ma la leya o fa leji kan ta ba so fun yin iyen o ki se baba se bi oba number kan soso ti mo fun yin na ni ti first bank to gbe oruko temi papa to gbe jade loruko Jesu ogun aye o ni pori wa loruko Jesu amen wari anugba loruko Jesu oni wari anugba oni wari anugba ara ba fe se itoju awon omo alaini awa funra wa la ma arrange e a o ki pe enikeni sibe loruko Jesu wari anugba amen lojo ebi oni ati e te se wedding anniversary bo gbadura loruko Oluwa aye yin ma fo amen mo ni aye ra fo amen mo ni aye ra fo amen o je be ko ni fun tawon to ni happy birthday to you happy birthday to you happy birthday happy birthday happy birthday to you loruko Jesu e ori anugba amen ire yin ateyin lowo amen e be se bi oba Jesu Oluwa wa amen now to ba ti bu apere agbon yen to pe ti Oluwa ni ati eko re iwo gbadura isegun ma bu kuro le to ba nbo program mo dani wa sibe ni badagiri mo dani wa sibe ise yen ti nlo lowo lowo sugbon to ba ti wa si program sa toju e sile ka pade ni aro la egbo mo duro bi woli olorun alaye gbogbo apere igbagbo re loruko Jesu orun ma ya sibi mo o ma ti si agbara a se tu sile a se dande ya ya no re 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 aye re ma fo aye re ma dara fo amen yori Jesu Oluwa wa amen ko ju se ne ka so fun pe ebi gogo Lerico Badagri meja kuse Olorun Mustafa Olorun Mosheri Iti agbara ti Jesu ti ma se apostu SM Mustafa ase Badagri Lerico ba yo Lati ojo Monday 14 Di Friday 18 Olorun lo fi ma bi awon eyan re wo pelu aye agbara itusile oju ese akori Badagri meja kuse di Divine Ìrànlọ́wọ́ látòkè ìwọ náà wà ní ìrí báwọn èèyàn ṣe ń gba ìtúsílẹ̀ lábẹ́ ìfàmì òròyìn ọlọ́lórí bàbá ṣe bí ọba ìwọ ní Jésù fẹ́ bẹ̀wò ó fẹ́ yọ̀ǹda ẹ̀rí tí Badagri fún ọ mọ̀wọ́ra rẹ rán wá wọ jàkadì pẹ̀lú ọgbọ́n ayé rẹ nínú àdúrà kan òmìnira pẹ̀lú agbára ọlọ́run tó ń fọ́ nínú ayé bàbá ṣe bí ọba apostu SMO Mustafa Jebi pẹ̀lú ọ̀pọ̀ rẹ ṣe lọ́rọ̀ aláyé àtàwọn olórí ẹ̀mí 77 Marina Road Gao Jati Apostasy and Esther Next to Abba Koro Palace Badagri Legal láti máa pàdé láago mẹ́rin ìrọ̀lẹ́ lójoojúmọ́ láti Monday 14 to Friday 18 June ìwọ náà